eku dede wo ni gbogbo ibi ti e tin wo mi nile adilawo emi omo yin olamiji omo ileworo aya temi ye mu titi dele ni lori eto wura iye iye eri wi pe mi ati omo alejo mi lajo bere eto lojo toni a je kin koko ja yin si pe loni a ma ma soro nipa ojuse sise ninu ile ta ni o to si gan lati ma se se obirin abi okunrin ti e leto lati so wi pe ojuse ile ajo ma ma se ni ati wi pe awon ojuse kan wa ta tin so pe okunrin lo to si obirin lo to si kilode to fi ri be Ọrọ yi ni emi ati awon alejo mi ma jo yanana e lori eto lojo toni mo mo ri pe e ti ri ojo awon alejo mi sugbon kini a ma koko lo fun isimi ranpe ti a ba de ma ma so bi won se je gongo fun yin e ma yi kuro to wura iye bi ehun na ni a se wa e kabo pada lati isimi ranpe yen alejo mi akoko ni ori eto lojo toni won je soro soro nipa oro omo ati iya lori ero aye lu jara oruko won ni iya afin oyemade mo tun rayo e kabo si ori eto e kabo alejo mi keji lojo toni awon te ba ti ri awon ra wa o ta ba ri ara soro soro ni won te ba ti ri gbogbo nkan to ba sa ti jomo an se re daraya ma ba won be sa ni awon ni ogbeni rotimi ige e ka bo si reto e ko le alejo mi keta ti ajomo wa ma yan na loro lojo toni awon na ni iya afin adeyinola omo won ti won je agbede igbeyo iyen public relation consultant e ka bo si reto e ko le gbo ara ayin to bo wa mo le ro pe ani ja lori eto lojo toni awon se kan wa to je ri pe boya nle adulawo ni o boya kakiri agbaye bo se ri niyan to je pe a ma tin foju e wo pe obirin lo nse le okunrin lo nse le kilode to nri be well a le so pe ni bi ibi yi na tin ru be nle yoruba sugbon fun emi ni iduwa society generally in nigeria o le je pe ba se ru ni sugbon emi o as eyan ko mi o ro bi o ni ise to ye ki enikan gbodo se abi ise kan fun obirin obi ise kan fokan ko se ti o le sise se n so pe eyin pon mi le e n dana e n pon mo e n wefo mo be ni ma looto ah ah mo tun change napi eyin nikan to mi ti gba be a si ma bere lowo ya bawo kilo kilo de to nri be awa gan ta je obirin le ta ba to won mo wa a ri pe omo obirin okunrin o ya wo joko ma wo tv obirin iwo sise ile kilo de to nri be ko se le be this season because basically but see aye atijo ni o ma segregate pe okay ki obirin ko ma obo ko ma gbalẹ gba mi o ma fun okunrin pe ko ma pound iyan but these days what in she is now boy and girl thing okunrin ato obirin lojo se kini ensin lojo se ise ile ensin so igba ti aye atijo ni o ma so pe ya lo gbalẹ ki okun ki obirin ki awon okunrin ko ma lo si oko ki obirin ko duro sile ko gbalẹ ko tun le se igba yen niyan but now our mothers of these days, our modern mothers, once so o ma je ki okunrin ato obirin ko jo ma se ise yen papo nsin gege bi iyawo ile ti gege bi won se fito awa nigba ta wa dagba ko si segregation iya mi ma so pe iwo nkan to ba le se ni ko se you have to be useful for yourself, you have to be useful for your home. Even my brother o ma fa bo o ma se gbogbo nkan a ken so pe kini kan o ko da pe society do ma believe pe omobirin lo gbo ma sise ni omokunrin ni omokunrin ko ma se nkan to ba wa handi to ba kini yen ti o ti in the sense that now that like oko ati yawo sinsin oko godo sise ki yawo joko sile that was then but now awon gbo mejeji tin sise o laju ti affect so many things amo agbodo ba so pe nikan lo le bi pe nigba yen bo se je ko ri ni because bi awon baba wa se ba se ba lowo ba se gbo ba se ba ro ba awon okunrin ma lo soko awon de obirin ma joko se to sise oko to se kon gbin nkan agbe awon agbe wa lo soko awon iyawo wa wa nle won a dana won toju omo down the line la so pe won ba se so pe okay iwo omo ba se nse ni titi to fi wa je pe wa di asa ti gbogbo wa gba pe oke okunrin iwa se bayi iwa se bayi sugbon pelu olaju pe a lo school wa se bayi ase a mo we si won lo je pa wa wo pe ah ko ya ko ri be obirin gbodo le se ise tokunrin le se okunrin gbodo le se ise tobirin le se sugbon a gbodo gbagbe pe yoruba ni wa even awon igbo awon hausa in fact mo le so pe awon tun gbe sori ju awa lo ni igbo
oniṣẹ kan ti okunrin o le se to ba je pe looto emi o ti fi gbo bara gba wi pe o tin yi pada tori to ba je looto lo je pe ba se n ton won mo wa sin kile te po soro fun won okunrin lati ma so pon run iyawo won lati sise le e wo le njo meta yi oni picture kan ti je pe o kon trend lori social media okunrin yen pon mo e o gbe kan o gbe bag da ni iyawo e kan gbe bag kekere kan gbogbo yan bere si ni pari won bere si ni repost won bere si so tori pe a ri pe nkan yi ko nse nkan ta ti igba lawujo wa concerning that picture yen actually emi feel pe ko sin nkan to wrong be it's not wrong and it's wrong it says that we can't really ali so pe okay ali o le je pe woman is sick oni oko e se ran lowo o lo se ran lowo but se pe ti ko ba sick ko si kan to ba run ko na gbe omo kan ki ko en ki ko we na gbe kan ko omo kan ki yawo ko omo kan ki oko ko gbe kan but picture yen it shows that okay ohun ni o kan fa bag dani but oko pomo oko gbe oko opo kan seyin o tun gbe kan dani o tun gbe bag kan si o gbe tools and box tools si owo so o wa je ki o pose a lot of arguments online pe why is it like that pe ki lo je faru kan be pe se iyawo le assist lati assist at least assist oko lati gbe omo kan mo ro pe society lo form opinion most people because me the reason ti oko o se le help ninu le ninu iwe mimo bibeli o so pe oko you are meant to be a helpmate oluranlowo ni wa lo ye ka jesira wa so me the reason ti oko mi o se le ma mi change the diaper abi ti won se le ri pe omi o yomu le je n gbe bath ki lo pon mi wa I think se mo pe eyin obirin gan eyin eyin gagale ba wa de societal pressure ni as well eyin kan ba wa de no no Benny, tori amma won obirin kan Benny, e pe awon ko mi ma oko mi ya ma no e ba won okunrin kan je amma won kan be awon kan ni awon po emi o reason ti oko o se le bayawo pe a pe mo lo bise won na lo bise awon okunrin mi to ba de wa ni a ehun je mi da won de gba pe ka jijo wole ni Benny won believe pe magic ni ko se dandan ke sise ko se dandan ke to ba le san weyin mejeje joko le ma dana mi sise oko mi sise but o ye ki balance le wa nbe laarin on mejeje so that o e sari ba mi we fa won mo kemi ma dan lo so that amale big time ka mo e ma le late from school but tori pe awon yo ko ti ma ri pe ah won ti fori e gba paro won ti fori o ti fori ko e fe beni seri nkan temi tun report to manchester tori a ti soro iri ta a kan so pe okay se o ye ko ri be ẹnì kan dẹ̀ sọ ọ̀rọ̀ kan tí ó jẹ́ kí n tún rò pé ó lè possible kò jẹ́ pé nǹkan tó fà á nìyẹn now tẹ bá wo responsibility tó kùnrin ń gbé nu ilé financially tí nípa ti owó pàṣẹ owó lẹ ẹ ní sùúrù ẹ jẹ mo mọ sọ ni ẹ ní sùúrù bí mo ṣe ń ṣiṣẹ́ lọ́kọ́ ṣe ń ṣiṣẹ́ ẹ ṣùgbọ́n ẹ ní sùúrù tẹ bá wo tèmi bá ń fọ ọbọ kí ló tó bí mo má bá mi tọ́ ẹ ní sùúrù nísìnyìí ọkọ mo fún yín example nǹkan tó ṣẹlẹ̀ gẹ́gẹ́ bó ṣe ṣẹlẹ̀ gan náà ọkùnrin máa san owó school fees ká sọ pé bóyá 100,000 bẹ́ẹ̀ ni ẹ ní sùúrù ọkùnrin máa san owó kí ni tẹlifíṣàn tá a sanwó ilé tẹ bá wo iye owó tó ń san ní oṣù ó lè jẹ́ bíi 300,000 ẹ ní sùúrù mo ọ̀dọ̀ yìí náà mo wà yìí náà lẹ́ni wá ó lè jẹ́ bíi 300,000 nígbà tí mọ́mí wa bá máa complain owó tó fẹ́ ná wá ní à èmi mọ́ra ta èmi mọ́ra yọ èmi mọ́ra ẹja tẹ bá calculate gbogbo ẹ̀ bóyá 5,000 àbí 10,000 lóṣù tẹ bá gbé sí 300,000 ọkùnrin mo ń para mi láti sanwó gbogbo nǹkan yìí ìwọ sọ pé òun ra ẹja òun ra fúrúùtù òun ra ṣé tẹ bá gbé kóra wọn ẹ rí i pé ó lè wò pé ìwọ náà ó yẹ kó lè mú àti máa mójútó àwọn ọmọ máa tọ́jú ilé ká mọ̀ pé ìwọ ti mú yẹn Kémi náà dẹ̀ mọ̀ pé mo ń para mi láti ṣiṣẹ́ fún mi. Ọkùnrin mẹ́rin ló wá ń dá gbọ́ gbogbo bùkátà rẹ̀. Ṣọ́wọ́n náà mo ń sọ pé ẹlòmíì lè rò bẹ́ẹ̀. Ṣó pọ́sibù kọ̀lẹ́ kọ́mù Nàìjíríà. Àti ẹ̀tí rí sí pé ọ̀pọ̀lọpọ̀ obìnrin gan ti ń di olórí ilé tó jẹ́ wípé wọ́n gba owó gan ju àwọn ọkọ wọn lọ. Tó dẹ̀ jẹ́ pọ̀ wọn ni wọ́n gbọ́ bùkátà tó pọ̀ jù. Má fẹ́ kí a wò wípé ọkọ ń ṣiṣẹ́, ìyàwó ń ṣiṣẹ́. Báwo la ṣe lè ṣe láti rí pé à ń ra wa lọ́wọ́ iṣẹ́ ilé ni o, à ń pín bùkátà lè ṣe. Olè. Bi for instance nsin ọkọ mi tó bá ti like he assist tó bá ti jí láàrọ èmi máa ń bọ̀ra ìdíṣẹ́ òun ìgbà mi ò máa bá mi wẹ̀ fún ọmọ máa wọnú kitchen máa tọ́jú máa sí oúnjẹ àwọn ọmọ tó máa gbé lọ school and besides that a jọ ń ṣiṣẹ́ a jọ ń ṣe a jọ ń split
owo ta jọ dasi ile bukata. So ko se nkan to wrong be to kunrin to ba fi 50 for instance we ba fi 50 le to n ba fi 70 le ko se nkan to bad nbe sugbon iru yin on so won ni a duro e kawe le se sonu bayi to re kawe ni ma so yi ibi ti ife ba wa eh love there shouldn't be oni je nkan to ile melo ile melo nisin yi ni ru ife te nso ma lo wa o wa it exists o she o wa da o wa a mi so pe ko wa ma nkan ta nso ni pe se ri okun awon okunrin because society wa ti se pe okunrin lo lori ile ile society wa ti se pe okunrin ti in fact o buru de bi pe obirin mi o le soro ben even nkan to pe o n lo wrong ko le soro o lo ma so pe ah dadaji wa ma binu iru le be kini obirin fe so ti oko fe gba o de po be tori o laju boya tori apo ta laju o boya n gbe lu te ba lo si oko baba bo ati wi pon won kan yen lo lati bere si ni gbeyanju lati ri pe an yi won pada sugbon pelu eno le si ma ri opolopo eyan to ma so pe kini omo okunrin ti won ran iyawo won lowo emi gan to ba gbo pe ma mi kan le kun ah ko po mo seyin o lo gbo mo yen le o ma so pe won ti fori won gba pa be ni o mo se so pe o si po won la se gbodo ma so ba se nso yi ka ma so fa weyan wa pe bo se ye ko ri ni ogbo eh ogbo lo gba daddy na o kan dede ma pon mo fun yin bibeli si to so mo se because even gba to lohun fe dada ati eve god didn't say she's your helpmate. He's your helpmate. Olurunlowo le jo je fun ayi. Olurunlowo is your partner, so we should assist. Oh yeah, ka assist ara wa ni. Because even finance, like the economy of this country right now, ko gba pe ki koyo kan joko. Ajo ka jo se ni, ka jo sise ile. Ti ba fo abo, ko ma mi do ewe ju abi ko ba mi we. Yes, ko ti ko to wrong in bed. Yes, ko ti ko to wrong. Bi pe yen ti ti po je. To weju na, won blend je ni. E se to weju ni. E ma ti so re ni pe it's African magic. I've been waiting. Just do what you can. At least, Don't make me feel overwhelmed. Sherry, let's go. So we pay and report polopokon in one B, Bukata Ileju. Shake your mama so we pay or bring to Bajapon, long boju, or no new woju, don't bubble cat out of boju. Cocoa John, mama, she said to carry Junuli. Very cocoa, cut off. Sherry, for maybe dog one, a deck in cocoa sorrow. Sherry, what is Shelley gone? Tari instances where Bobby make Bobo Joko alone. Be society, why, Sherry, Bobo got answer ye. Society wa ti shape opinion to ti shape bawo yan se ronu to je pe o ti di problem fun wa ko ye ko si wahala ama ta ba wo obirin melo ta ba wo lati pe yoruba ni wa obirin melo lo ma gbowo joko e lo ti oko e ma to ma ka joko ta ma wo to do nkan ba ti e gba pe oke ohun boya ko rise o o si wa se o nkan kan se le boya won sake family e gangan tojo ko nle ton tojo omo awon na ma bere wa lai pe aiwo joko nle won so pe adade wa en ton ta tomato ni pe koja e so fun e ma to ni 200 e ba kini awon ebi e gangan lo ma ni wa nbi to da ipon ti se wa la se bi wa lata wa nkan ta nso oju ba kan se nwo yi lo ti toko ti awo ba jo so to da jo so won tan mo pe awa ti gba understanding le wa laarin eyin ati oko yin family nko ebi nko wait ma wa be o no la so pe idile ti irun nkan be nsele won po sey emi ti en fe ki awo wi pe omo ebi gan gba mi se ko ye ki a ma mo pe ah omo kan bayi aye ti la juju gbogbo ile lo tori to ba je pe won ti mo pe omo kan yi ko si big deal nu e omo yen o ni wi pe iya ohun bo ko sare so omo to pon seyin ma fe ki ati e tu wa si wo gbogbo yen sugbe je ki a sare lo si abala otito ati arisoi ambo. Oríṣiríṣi obìnrin ni ó ní ìgbàgbọ́ pé ọkùnrin tí kò nífẹ̀ obìnrin ni kò kí ń lè bá ṣe ìṣẹ̀lẹ̀ ní èyí tó jẹ́ irọ́. Bí ó ṣe rí bẹ́ẹ̀ náà fún àwọn èèyàn tí ó gbàgbọ́ pé ọkùnrin tí wọ́n bá ti fi orí ẹ̀ gbà pààrọ̀ ni ó máa ń bá obìnrin ṣe ìṣẹ̀lẹ̀ léyìí tó wọ́pọ̀ jùlọ láwùjọ wa nílẹ̀ kárọ̀ òjíire. Ìyẹn tó wá mọ̀ wí pé àwọn ẹ̀rí kan ti fi ìdí ẹ̀ múlẹ̀ pé irọ́ ni wí pé pínpín iṣẹ́ léṣe láàrin ọkọ àti ìyàwó
o tun mo si pe won ma bara won kale abi pe okunrin nikan ni o ma nda gbe bukata ile pe pe ise le se laarin oko ati iyawo ni iwadi ti fi die mule pe o se igba keta ona ti won fin woye igbeyawo to yori si rere leyi ti akoko ati keji je otito ninu igbeyawo pelu ibalopo omo eri kan to wa fi mule wi pe ija nipa eni to ye ko gbe igba si awo ni o ma fa adorin ija ti o ma sele laarin oko ati iyawo awa tun ri ni tesiwaju si wi pe opo igba ti okunrin ba ran iyawo lowo lati se ise ile ni obirin si ma nse ogota meje ise ile e je kin wa ja yin si ni ipari pe awon iwadi kan ti yanana pe opo obirin ni won ma ni ifoju si fun ibalopo pelu awon okunrin ti o ba ran won lowo se ise ile fun idi eyi asiri kan niyan fun eyin okunrin lati le fi ona irorun ba iyawo yin lajosepo lasiko ti won ba nira e ba won bo si ile idana abi ki e ba won tun ise se e ba won wa ise kan abi meji se ninu ise ile emi omo yin olamiji omolaya temi yemi na ni mo se ndari eto wura iyebi lojo toyin e ka bo pada lati abala otito ati arisoyin mo mo wi pe oro yi ati nfa lo ati nfa bo ani awon kan to je wi pe won wa nonchalant nipa anran oko wa lowo abi yawo wa lowo iyawo mi gan o ma wa lori dubile are ba nigba to ba de lo ma sese ma gbalẹ lo ma sese pada lo ma fo abo ti oko ti fi jeun nigba to wa lori dubile bawo la se nse se wa iwe eyan beyen wa ma bere ni abi bawo a ma bere ni o be ni e ma so pe at least oju mi mo tun e ma so ni yoruba as in o ye ke yo le ma help ara yin mi reason tara mi o se ni yato de ma so pe ki no ma gun yan abi ki ma ru amala idesha ni idesha lere be ni emi o reason ti yan ba to ba wo mi ti mo se ri to ba ni anu mi you don't have to force me to do anything. Just pity me. Ti alakoko yi ko le se. To ko se ko to ni pe okay ah ara yawo mi even if it's just for that single moment. Do it please. Lati ran lowo. Ko nkan to bere fe ni iwuri. Make me happy, that's all. Kenyon to marry. That's why sometimes cat Kenyon to marry e only Latin ma find out and walking things like this. Mm-hmm. It's very important so that in what you can nkan ti o le gba to ba ti marry. Can you before you get married can you cope with it? If you can't cope with it, then you just stay off. But if you can cope, fine. Understanding, mutual understanding before marriage. Let's just sort it out. We can check by Madele. Courtship, that's why courtship is very important before marriage. Mutual understanding. If you can assist me, a maximum testing me. That is what courtship is all about. Dating. That's why sometimes I want me to help my court for 2 weeks or like 2 months, 3 months. I'm wondering what do you know about each other. Courtship will require a lot of time, like probably a year or two. Get to know each other well. 2 years. Yeah, you can. What do you mean? What do you mean? I said, I'm going to go. Only 10, actually. Courtship me now. She ti a bang wo ni pati owo. She o leto la koko so fun ya we pe ah iya lagbaja wo na san sise un gbowo. Oye bayi wa ma ba mi sonu owo le. Oye bayi wa ma ba mi sonu. Tori ko ma da gba to je pe oro se le ni kan ni bukata tan. Oh, you don't know. Understanding, really. Okay. Understanding. Go on. Yes, I feel that with the present economic state in Nigeria, ko si oko to ye ko fun pe yawo eso kale pe kini kan bayi iyawo yen o ma ti mo as in if you to ba ni bere Olorun as in the fear of God pelu gbi gbogbo e se to da to ma so dikin o ni lati je koko e pe any way you can e bo bi la na bi la bi tomato na le ma ra e sanwo school bi la bi tomato bi fruit tomato fe so e na de won bo se mo pe won ni ti ebi ba ti kuro nu oro ise ti ise ti so ni ai se ko down dancing e le ra 100 naira abala pelu ko ma meji so yo yi emi a so fun 100 naira abala in this present in Nigeria ko lo mo ko yo mo ko yo ni bo ti amo mi si o mi ni amo si ṣùgbọ́n tí ó ṣe pàtàkì wípé tó bá rí wípé ọkọ mi ò kí ń ràn mí lọ́wọ́ jẹ́ kí wọ́n mọ̀ wípé lágbájá jọ tí ẹ̀ máa bá mi ṣe báyìí bá mi. Ṣé ọwọ́ òbí èmi máa ní ọwọ́ òbí níṣẹ́ ìwà àwọn òbí wa bẹ́ẹ̀ bá ṣe tọ́ àwọn ọmọ wa náà ṣe máa dàgbà sí.
ta ba to won daada ta ba kan mo se sise lati kekere won dagba won de sise won ni ri as nkan ti ti o je kan tan kan help to an so nsin pe a gbodo ma help a ko ye ka ma help ara o ye ka mo nkan to ye ka se simple o let tin gbo lati enu awon alejo mi yen e je ki asare lo fun isimi ranpe abala sododo ohun lo ma tele ti to bayi fun abala so ododo lori eto wura iye biye sewi ni abala ye gbodo se ileri wi pe e ma so otito seti seto lotito ati lododo e dahun ki lo dete ah rara e kokko se ileri to ba se so ododo ma so ododo rara e gbodo so ododo ma so ododo ehe nkan ta fe gongo niyan ibere akoko so wi pe oju se wo gan ohun ni o nira die lati se gege bi iyawo abi gege bi oko motherhood as a wife motherhood e wonu gbogbo e motherhood ati ma ton mo wa stress se oyun nini ni abi se oyun ni after the oyun ati bimo ati to omo fun mo loyan we fun mo fojo le se gbogbo e papo is stressful e mi ya so pe the whole essence of womanhood is stressful gbogbo e papo be ise le ni a n to mo ni a n lo soja ni a n sise everything about being a woman is stressful so o la se ma n be awon daddy wa pe ki awon na ma ran wa lo please won le take your body here of course ogbeni roy ige kini mo fe ki lo ku ti mo fe so ah emi na gba e so tin ojuse wo fun emi ojuse ah ka ma ra fowo le ni ki lo de to le to yen okunrin lori lori ile now awon won ti so economic situation wo se ri be yen nsin sugbon fun emi motherhood yes ati nini oyun fun emi emi fi pa awon oko to nwo wa o ye kan ma sanwo fun yawo won ta ba lo se be ise mo mo pa ti gbon yen bayi emi gan ma bere si ni demand for one thing ibere keji so wi pe ewo ni o le raju se ojuse an sise le ni abi ojuse owo ojuse owo ni o owo ni o eh ati emi se rinsin owo ni koko ki mo ki o don complain fun latare on bayi oko lowo oto ni se se mo pe owo sugbon to ba ye powo lo ni raju ki lo wa de tan so o ye kan ma ran wa lowo o ye kan ma ran wa lowo ori ori wa ni won ben so owo yen gangan owo lo wa yin owo important bo we e mo na amo no se bi ti wa na le se se ni ti le gbo te gbo kan to so tori ti won la wa din si se tori ti wa ni se lo oto ni ti owo lo ni raju abi ti owo ni ra owo ni ra se yo le ele ele wa help ele wa help help lati assist ele na bro to wa lodo yin to le assist yan owo papo se won le assist yan lowo in this present day Nigeria e to ma fun yin lowo gan owo n ba ma gbe yan ju awon iyawo wa kan rara ba wa na owo yi e tin gbo bayi a rara a ma manage a gbe yan ju ibere iketa so wi pe se e ma n gba ki awon omo yin okunrin ki won ma se ise ile ben why not lotito ben o te yakan o yakan sise ju obirin lo to ba n dagba soke lotito ben agbo it is very imperative for us to raise our sons ben to be as in owo biloa ko pe ton mi mo ni mi mo ti mo se ma so as in ki ko le da duro ko ma si nkan ti won le se ko birin kokan ma fi won sa a ma won kore to n gunyan to n ro ma la je pe to ba so je mi ba je awakan awakan se o le fi sapo se ti ritori ounje yen awakan awakan ta so je emi se ndomi e je ki awakan se ounje ta wa so na ni okay ki ndomi e ni pa mi so re to le ni bi ki a raise omo wa pepe Emma raise omo Emma segregate don't say this is a male child this is a male child ka je ki gbogbo won le be able to stand on their own bajo bere bajo so in life you should be able to blend basically yeah she gon koko ti e darapo mo mi lori eto leni in fact mo gbadjo ara mi koko temi ri di muju nbe se mo pipe tin ba tin loyin sin e mo demand fowo emi ko mu so be e ti so ready mi de oluwa lo gbenu mi soro e se gon koko ti e darapo mo mi lori eto le olorun akuku gba ko so gbogbo owo ta so yi o wa na di laparo mi o wa mi o ani ri ji bayi lo lori eto ori aye bi e lojo ti ni le fi sowo si mi Facebook Twitter Instagram e de le tele mi fira mi at olamiji temi yemi e wo titi di ojo mi ojo re o dabo